lóyìn Olúwa. Ohun tó ń bẹ láyé lóyìn Olúwa lógo. Igi igbó yìnyín òkùnkùn mọ́ dúró. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pẹ́ nìkan. Lórí náà mójúbà fún bàbá rere. Lóyìn bàbá o. Ló gbé bàbá ga. Ojúro ló fi ìjọba lórí ọkọ pẹ̀lú. Torí náà mójúbà fún bàbá. Ohun tó ń bẹ láyé lóyìn bàbá lógo. Ohun tó ń bẹ láyé ló fọpẹ́ fún bàbá. Igi igbó yìnyín òkùnkùn mọ́ dúró. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pẹ́ nìkan. Lórí náà mójúbà fún bàbá rere. Tó bẹ láyé lóyìn Olúwa. Ló gbé bàbá ga o. Tó bẹ láyé lóyìn Olúwa. Ló fọpẹ́ fún iná yìí. Òdúró ara. Ìjọba lórí ọkọ pẹ̀lú kan. Torí náà mójúbà fún bàbá. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba àwọn ọba. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ẹ̀yin ni Olúwa, ọba títí láé. Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa. Ẹ̀yin ló ń pa wá mọ́ o lójoojúmọ́ o. Ọlọ́run àwọn ọlọ́run. Ẹ̀yin ni Olúwa. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa. Ẹ̀yin tẹ́ ń ṣọ́ wa nínú àjò wa gbogbo láì gbowó. Ẹ̀yin ni Ọlọ́run ọba títí láì o. Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa. Ẹ̀yin tẹ́ mú wa sùn láyọ̀, tẹ́ tún mú wa jí láyọ̀. Ẹ̀yin kan lọ́lọ́run tí kò láfiwé o. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa o, ọba ayérayé o. Ẹ̀yin ni Olúwa, kò sẹ́lòmíràn lẹ́yìn. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa. Ẹ ṣé Jésù, ẹ ṣé bàbá. Ẹ ṣé Jésù, ẹ ṣé bàbá. Ẹ ṣé Jésù, ẹ ṣé bàbá o. Ẹ ṣé Jésù, ẹ ṣé bàbá. Ẹ ṣé Ọlọ́run ayọ̀, ògo ni forúkọ rẹ. Ẹ ṣé Jésù, ẹ ṣé bàbá. Ẹ ṣé atóbi jùlọ fàánú yín láyé wa. Ẹ ṣé Jésù, ẹ ṣé bàbá. Àwa dúpẹ́ o, kẹ́ mú wa sùn láyọ̀. Ẹ ṣé Jésù, ẹ ṣé bàbá. A fọpẹ́ ìyìn ògo fún ọ, pẹ́ pa wá mọ́ lójú Olúwa. Ẹ ṣé Jésù, ẹ ṣé bàbá. Fún gbogbo ìdè tẹ́já láyé wa lójú Olúwa. Ẹ ṣé Jésù, ẹ ṣé bàbá. Ọpẹ́ ìyìn wa mọ̀rẹ́ o, tẹ́ tún mú wa jí láyọ̀. Ẹ ṣé Jésù, ẹ ṣé bàbá. Ní gbogbo náà a mọ rírì yín o, àwa ṣe yìn yín lógo. Ẹ ṣé Jésù, ẹ ṣé bàbá.
èmi yàn ọ́ bàbá. Èmi yàn ọ́ bàbá. Orí rẹ̀ pọ̀ bàbá, orí rẹ̀ pọ̀ ọmọ, orí rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi yàn ọ́ bàbá. Èmi yàn ọ́ bàbá. Ó ń gbé ọ̀gá o. Ó fọpẹ́ fún ọ bàbá o. Ọmọ láyé mi. Èmi fọpẹ́ fún ọ bàbá. Èmi júbà rẹ̀ bàbá. Orí rẹ̀ pọ̀ bàbá o. Orí rẹ̀ pọ̀ ọmọ. Orí rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi yàn àtóbi jùlọ. Mo gbé ọ̀gá o. Mo fọpẹ́ fún ọ. Ó pọ̀ o. Mi ò mọ̀ dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀ dí tó fi fẹ́ràn mi. Tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀ dí tó fi dá mi sí o. Mi ò mọ̀ dí tó fi fẹ́ mi tó yẹn. Mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi lọ́pọ̀lọpọ̀ o. Mi ò mọ̀ dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Láti inú ọkàn mi mo yan Olúwa. Láti inú ọkàn mi mo yan Olúwa. Láti inú ọkàn mi mo yan Olúwa lógo. Láti inú ọkàn mi mo yan Olúwa. Ìwà láyé mi ò ní kìí ṣe mímọ̀ ọ́n ṣe. Ìwà tí mo wà láàyè oore ọ̀fẹ́ Jésù ni. Láti inú ọkàn mi mo yan Olúwa. Mo gbé bàbá ga o. Láti inú ọkàn mi mo yan Olúwa. Mo ṣe lọ́ba o. Láti inú ọkàn mi mo yan Olúwa. Mo gbé ga o. Láti inú ọkàn mi mo yan Olúwa. Mo júbà rẹ̀ o. Láti inú ọkàn mi mo yan Olúwa. Òní iṣẹ́ mímọ̀ ń ṣe. Ìwà tí mo wà láàyè oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ní. Láti inú ọkàn mi mo yan Olúwa. Ẹ bá mi yìn Olúwa. Ẹ bá mi gbé Jésù ga. Ẹ kọrin ògo rẹ̀. Ẹ bá mi yìn Olúwa. Ẹ bá mi yìn Olúwa. Ẹ bá mi gbé Jésù ga. Ẹ kọrin ògo rẹ̀. Ẹ bá mi yìn Olúwa. Ẹ bá mi yìn Olúwa. Ẹ bá mi gbé Jésù ga o. Ẹ kọrin ògo rẹ̀. Ẹ bá mi yìn Olúwa. Ẹ bá mi yìn Olúwa. Ẹ bá mi yìn Olúwa. Ẹ kọrin ògo rẹ̀. Ẹ bá mi yìn Olúwa. Ẹ bá mi gbé bàbá ga. Ẹ bá mi fọpẹ́ fún. Ẹ bá mi fìyìn fún. Ẹ kọrin ògo rẹ̀. Ẹ bá mi yìn Olúwa. Ẹ bá mi yìn Olúwa. Ẹ bá mi yìn Olúwa. Ẹ kọrin ògo rẹ̀. Ẹ bá mi yìn Olúwa.
ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi kan sára sí ọba tó ṣe wá lógo, ọba tó tọ́jú nígbà gbogbo, ọba tó pa wá mọ́, ọba tó ṣìkẹ́ wá o, ẹ kọrin ògo rẹ̀. Ẹ bá mi yin Olúwa, ẹ bá mi yin Olúwa, ẹ bá mi yin Olúwa, ẹ kọrin ògo rẹ̀. Ẹ bá mi yin Olúwa ní gbogbo ọ̀nà, ẹ ṣé ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá o ní gbogbo ọ̀nà, ẹ ṣé Olúwa o, ẹ ṣé o bàbá ní gbogbo ọ̀nà, ẹ ṣé ní gbogbo ọ̀nà, ẹ ṣé o àtóbi jùlọ. Ẹ ṣé bàbá àgbà o, ẹ ṣé o bàbá ní gbogbo ọ̀nà, àmọ́ pẹ́ wá ní gbogbo ọ̀nà, àyìn ológo ẹlẹ́dàá wa o. Ẹ ṣé o, ẹ ṣé o bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyìn yẹ, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyìn yẹ o, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Kò mọ̀ sọ́bàdé rẹ o, láyé àti lọ́run, kò sọ Ọlọ́run bí rẹ o, Ọlọ́run ayọ̀. Hallelujah mẹ́ta ò tó rárá, hallelujah méje ò ká pọ̀jù, hallelujah mẹ́ta ò tó rárá o, hallelujah méje ò ká pọ̀jù. Oore tí bàbá ṣe nínú ayé mi, hallelujah méje ò ká pọ̀jù kò tó. Hallelujah mẹ́ta ò tó rárá, kò tó rárá, hallelujah méje ò ká pọ̀jù o. Hallelujah mẹ́ta ò tó rárá, kò tó rárá o, hallelujah méje ò ká pọ̀jù. Oore tí bàbá ṣe nínú ayé mi, hallelujah méje ò ká pọ̀jù, hallelujah mẹ́ta ò tó, hallelujah méje ò ká pọ̀jù, hallelujah mẹ́ta ò tó, hallelujah méje ò ká pọ̀jù. Oore tí bàbá ṣe nínú ayé mi o, hallelujah méje ò ká pọ̀jù kò tó. Hallelujah mẹ́ta ò tó rárá, kò tó rárá o, méje ò ká pọ̀jù, kò bá pọ̀jù o. Hallelujah mẹ́ta ò tó rárá, kò tó rárá o, méje ò ká pọ̀jù. Oore tí bàbá ṣe nínú ayé mi, hallelujah méje ò ká pọ̀jù. Ẹ̀yin tẹ̀fẹ̀ Olúwa, ẹ fi ayọ̀ yìn hàn, kájọ mọ́kọ́ orin dìnnà, kájọ mọ́kọ́ orin dìnnà, kàtí yé Senaka kasi senaka, ayano sisi o, tí ọdún dára jùlọ, ayan gòkè lọ sisi o,
ìlú Ọlọ́run wa. Ẹ̀yin tẹ̀tẹ̀ Olúwa, ẹ fi ayọ̀ yìn hàn. Kájọ mọ́kọ́ orin dídùn, kájọ mọ́kọ́ orin dídùn, kàsí tẹ̀nàká, kàsí tẹ̀nàká. Àyàn lọ ti sí ọ, tí ọ tó dára jùlọ. Àyàn gòkè lọ sí ọ, ìlú Ọlọ́run wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, láti lè wà níwájú rẹ nínú ọjọ́ kejì, láti lè yìn ọ́ nínú ọjọ́ kejì oṣù kẹta pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, ògo àti ọlá ní forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo èèyàn lápadà sọ́dọ̀ mọ́ sọ wípé ṣe èyí fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, èyí fún títí bàtà agbára lórí ayé mi. Èyí ní ọjọ́ kejì oṣù kẹta, ó tún mú mi wà níwájú rẹ ní ayọ̀ àti àlàáfíà. Ìwọ dá mi láre ọkàn mi yọ, ó ṣe mí lọ́kàn lára àwọn àlẹ́ tó tún lè wà níwájú lè yàn láti lè gbórúkọ rẹ ga, láti lè fọ pẹ́ yàtọ̀ forúkọ. Ògo ní forúkọ rẹ bàbá mi ẹ̀mí mímọ́, ògo ní forúkọ rẹ atóbi jùlọ. Ayé rẹ bàbá gba wọn pé Olúwa gba ẹ̀yìn, Olúwa gba wọn pé Olúwa gba ẹ̀yìn. Ìwọ tó yẹ láti mọ ìwọ ni mo gbéga o, fún ìjẹ́rìí agbára àti wà láyé rẹ nínú ayé mi, fún tí ó bá agbára rẹ nínú ayé mi, fún ìtọ́ni àti ìkọ́ni rẹ nínú ayé mi, fún ìṣelógo àjálọ́lá rẹ nínú ayé mi. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Èmi àní ìmọ̀ bẹ̀rù mo gbé orúkọ rẹ ga, mo yọ orúkọ mo sọ wípé ṣe, mo gbé ọ̀gá mo yọ orúkọ mo fẹ́ pé ìyìn àtúpẹ́ forúkọ rẹ ní gbogbo ọ̀rọ̀. Mo mọ rírì rẹ Olúwa fún ìjẹ́rìí agbára nínú ayé mi ojoojúmọ́, èyí tó tún wà níwájú láti lè gba èrè ọ̀tun, àì láti lè yọ̀ níwájú, láti yọ orúkọ ológo, láti lè fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run alààyè, àì láti lè gba ìgbéga ọ̀tun lọ́dọ̀ rẹ. Olúwa ó ṣe, ológo ní forúkọ títà ìlú mọ̀ yọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí ìkẹjọ, a kà ẹsẹ̀ kẹẹ̀dógún dé ẹsẹ̀ ogún. Genesis orí 8 ẹsẹ̀ 15 dé 20. Ọlọ́run sì sọ fún Nóà pé, jáde kúrò nínú ọkọ̀ ìwọ àti aya rẹ àti àwọn ọmọ rẹ àti àwọn aya ọmọ rẹ pẹ̀lú rẹ. Mú ohun alààyè gbogbo tí ó wà pẹ̀lú rẹ jáde pẹ̀lú rẹ nínú ẹ̀dá gbogbo tí ẹyẹ, tí ẹran ọ̀sìn àti ti ohun gbogbo tí ń rákòrò lórí ilẹ̀, kí wọn kí ó lè mọ gbáyìn lórí ilẹ̀, kí wọ́n bí sí, kí wọ́n sì mọ rẹ̀ sí lórí ilẹ̀. Nóà sì jáde àti àwọn ọmọ rẹ̀ àti aya rẹ̀ àti àwọn aya ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀, gbogbo ẹranko, gbogbo ohun tí ń rákòrò àti ẹyẹ gbogbo àti ohunkóhun tí ń rákò lórí ilẹ̀, gẹ́gẹ́ bí ìrù tiwọn. Wọ́n jáde nínú ọkọ̀. Nóà sì tẹ́ pẹpẹ kan fún Olúwa, ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo àti nínú ẹyẹ púpọ̀ àti nínú ẹyẹ mímọ́ gbogbo. Ó sì rú ẹbọ ọrẹ sísun lórí pẹpẹ náà. Orí ọ̀rọ̀ wa ẹ mọ́ ìṣe ká gbàgbé, Ọlọ́run tó ṣẹ̀gàn mi tògo lèmi yóò mọ kọrin ìyìn sí lọ́jọ́ gbogbo. Ọlọ́run tó ṣẹ̀gàn mi tògo lèmi yóò mọ kọrin ìyìn sí ní ọjọ́ gbogbo. Èmi àti ẹ, Ọlọ́run tó ṣẹ̀gàn ẹnìkọ̀ọ̀kan wa dògo ló yẹ ká mọ kọrin ìyìn orí ọpẹ́ sí ní ọjọ́ gbogbo. Èyí tí tọ́lọ̀ fi ń pè mí àti ẹ ṣàkíyèsí
ká jẹ́ ẹni tó ń dúpẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo àní ipòkípò yòówù tí a lè bá ara wa. Nítorí wípé kí ni títóbi rẹ̀ nínú ayé wa kò nákàwé. Ètò tún dàbí rẹ̀ ojoojúmọ́ ló ń sọ ẹ̀gàn wa di ògo. Ẹ jẹ́ ká wo ìgbé ayé Nóà. A ní wípé gbogbo ẹ̀gàn táwọn èèyàn gan Nóà lọ́jọ́ kìíní àná nígbà tó lọ sọ pé kọ́kàn ọkọ̀ kó kéde ìgbàlà fún àwọn ènìyàn tí Nóà kéde fún gbogbo ènìyàn wípé ẹ wá, Ọlọ́run sọ wípé òun fẹ́ fomi pa ayé rẹ o. Fún ìdí èyí ẹ jẹ́ kájọ fọwọ́pọ̀ kájọ kan ọkọ̀ ìgbàlà ìtí gbogbo wa yọ wà nínú rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ. Kí ni wọ́n sọ? Wọ́n sọ fún Nóà wípé kí ni orí rẹ̀ ò pé. Wọ́n sọ fún Nóà wípé kí ni ó ya wèrè. Wọ́n sọ fún Nóà wípé kí ni kò mọ ti ṣe. Àwọn kan tẹ́ sọ wípé kí ni orí rẹ̀ ti dorí kodò. Nítorí wípé kí ni wọ́n sọ wípé ibo lomi ó ti wá tí ó fi pààyè rẹ̀ àti pé kò lè ṣe ṣe. Wọ́n ti gbàgbé wípé kí ni Ọlọ́run sọ̀rọ̀ kò sẹ́ni tó lè yí padà. Ọlọ́run sọ̀rọ̀ dandan ni yóò sì kí ni yóò jẹ́ ṣíṣe yóò sì wá sí ìmúṣẹ. So wọ́n máa ń gbádùn wọ́n ṣe bó ṣe wù wọ́n, wọ́n sàn fi Nóà wọ́n fi ṣe yẹ̀yẹ́ ní onírúurú ọ̀nà. Ṣùgbọ́n Nóà òun tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run láti máa kan ọkọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa láṣẹ fún un, láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ó ṣe wọ Ọlọ́run, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tọ́lọ́run fi hàn. A rí pé bẹ́ẹ̀ náà nínú àṣekínni ìkan àwọn ọkọ̀ yìí tí tó fi kàn tán, ó tún kàn tán, ó tún lọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wọn pé ẹ wá wọnú ọkọ̀ ìgbàlà. Nítorí pé òun ti kan ọkọ̀ tán wípé kí ni àwọn tí wọ́n bá wọ̀ ọ́ lọ́sọ wípé wọ́n ò rí gbàlà, àwọn tí wọ́n bá ti wọ̀ ọ́ á rí wípé kí ni wọ́n bá ẹ̀kún omi lọ. Ṣùgbọ́n kí ni wọ́n sọ? Wọ́n nínú àti ìyá wèrè wípé kò gbádùn, wípé kò síbi tí òjò ti wá, kò síbi tómi kan kò ti wá. So ètò túmọ̀ sí wípé nǹkan kan ò lè ṣẹlẹ̀ wípé ọpọlọ Nóà ni ó ti dojúrú, ó ti dorí kodò. Nóà sì tẹ̀síwájú nínú kéde rẹ̀ akọ̀wé àfidíwá lójú àwa náà àkọsílẹ̀ wípé kí ni àwọn ẹranko gangan tí wọ́n ṣe ènìyàn wọ́n gbọ́ràn sí Nóà lẹ́nu, wọ́n sì wọlé sínú ọkọ̀ kálukú wọn ní akọ àti abo nínú ọkọ̀ náà ní ọjọ́ yẹn. Now kí ní dáwà tí wọ́n sọ lẹ́yìn rẹ̀? A rí pé lẹ́yìn gbogbo ẹ̀gàn tí wọ́n gan Nóà yìí, lẹ́yìn ẹ̀yẹ tí wọ́n yẹ̀yẹ́ Nóà yìí, lẹ́yìn tẹ́bẹ́ tí wọ́n tẹ́bẹ́ lu Nóà yìí, nígbà tí ọkọ̀ tí ó tó àkókò Ọlọ́run pàṣẹ fún Nóà yìí pé tí ilẹ̀kùn Nóà ti ilẹ̀kùn òjò bẹ̀rẹ̀. Nígbà tó òjò bẹ̀rẹ̀ a rí wípé kí ni omi bẹ̀rẹ̀ sí gba gbogbo àgbáyé, gbogbo èèyàn sì bẹ̀rẹ̀ sí ràn wọ́n lọ kán lẹ̀kùn sì ṣí mọ́. Eléyìí jẹ́ ohun ẹ̀gàn àkọ́kọ́ tọ́lọ̀ sọdògbò fún Nóà. Nígbà tó tún wá pa tó tún wá ti fẹ́ dá gbogbo tó fẹ́ dá Nóà láre pátápátá láì rí wípé kí ni ó ti sọ pé kí atẹ́gùn kó fẹ́ láti mú kí omi kó gbẹ kó lórí ilẹ̀. Nígbà tó mi gbẹ kó lórí ilẹ̀ ó pàṣẹ fún Nóà pé kó jáde àtòun àtẹyà àtàwọn ọmọ rẹ̀ bí wọ́n sì bẹ̀rẹ̀ sí gbìnlẹ̀ lórí ilẹ̀ sí kí wọ́n mọ bí ó sì mọ rẹ̀ sí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ohun gbogbo alààyè gbogbo tó mú wọnú ọkọ̀ ó ní kí gbogbo kó pàṣẹ kí gbogbo wọn kí wọ́n jáde kí àlùkù wọn kó bẹ̀ sí bí sí kí wọ́n bẹ̀ sí kí wọ́n sì gbìnlẹ̀ lórí ilẹ̀. Èyí sì rí bẹ́ẹ̀. A rí pé nígbà tí ọdún tó inú àìrí eléyìí tán inú rẹ̀ dùn, ayọ̀ rẹ̀ kún, ó rí wípé kí ni Ọlọ́run sọ ẹ̀gàn òun dògo. Gbogbo ẹ̀gàn táwọn èèyàn gàn lọ́jọ́ kìíní àná gbogbo ẹ̀ ló wá padà di ògo fún òun báyìí àti ìdílé òun ló wá rú ẹbọ pẹ́ sí Ọlọ́run. Ìwọ náà àti èmi náà lónìí so tó bá jókòó tó bá ronú dáadáa wò ibo làwọn èèyàn ti gàn lánàá ṣùgbọ́n lónìí ó ti di ògo. Èmi ń kọ́ ibo làwọn èèyàn ti gàn mí lónìí, gbogbo bí táwọn èèyàn ti yẹ̀yẹ́ mi lánàá, gbogbo bí táwọn èèyàn ti kẹ́gàn mi lánàá lónìí Ọlọ́run tún bẹ̀rẹ̀ sí Ọlọ́run á mú mi gba yìí níbẹ̀. Èmi tí wọ́n ní kí ni kò síbi tí mo ń lọ ní so Ọlọ́run tún mú mi kọjá ibi táwọn èèyàn sọ pé mo lè mọ́ lọ. Ó jẹ́ jẹ́ pé kí ni n tí débi tí mo ń lọ ṣùgbọ́n Ọlọ́run sì ń tẹ̀síwájú pẹ̀lú mi láti mú mi rí àní àti èrè. Èyí tó fi jẹ́ wípé kí ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo kò sí ohun tó tọ́ sí wípé kì í sáà ti mọ yan kí mo gbórúkọ rẹ̀ ga ẹni tó sọ ẹ̀gàn mi di ògo. Lónìí èmi ò mọ̀ pé ìjọ kan nígbà yẹn èmi ò mọ̀ pé ìjọ kan ń bọ̀ bí irú ọjọ́ ní báyìí tí lè náfààní àti sọ pé kí ni èyí lè mọ jẹ àbí lè mọ rí mu ká mọ̀ sọ wípé kí ni èyí náfààní àti lè mọ ṣe gbogbo nǹkan tí mò ń ṣe nítorí pé kí ni kò sí ìrànlọ́wọ́ àti ìrètí kankan níbi kankan. Ohun gbogbo ó ti pin fún mi ní gbogbo ọ̀nà. Àwọn kò sí ẹni tí mo lè dojúkọ, kò sí ẹni tí mo sọ pé mo fojú jọ àfitani Ọlọ́run nìkan Jésù Kristi àti ẹ̀mí mímọ́. Ògo wá ní fọ́lọ́run lókè ọ̀run. Kí ló dé tí ìfini dúpẹ́, kí ló dé tí ìfini mọ̀ yín, kí ló dé tí ìfini mọ̀ fi gbogbo gbà kọrin ọpẹ́ orin yẹn sí fún títóbi àtàgbàrá inú ayé mi ẹni tó sọ ẹ̀gàn mi dògo. Tẹ̀bẹ́ mi tí wọ́n sọ wípé kí ni àwọn òwò ibi tí ń bá yàrá dá èmi náà ń kọ́ yìí lónìí ni lóòótọ́ àti lódodo
bí o tiẹ̀ ṣe èèyàn láti ràn mí lọ́wọ́ ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ ó gbé ìrànlọ́wọ́ dìde ní ọ̀nà tí kò gbà yé èmi gangan fúnra mi ní ọ̀nà tí ó sì lè gbà yé ẹnikẹ́ni. So ìdí tó fi jẹ́ pé kí ni kò sí tó dára tó fi pé kí mi mọ̀ sí kí ni kí n mọ̀ fi àtògo fún Ọlọ́run ẹni tó sọ ẹ̀gàn mi di ògo. Ìwọ náà kò sí ohun tó dára tó bí kò ti pé kọ́ mọ́ fi ọpẹ́ àtògo fún Ọlọ́run ẹni tó sọ ẹ̀gàn tiẹ̀ náà dògo. tó bá jókòó tó bá rí pé kí ni Ọlọ́run sọ ẹ̀gàn tiẹ̀ náà dògo gẹ́gẹ́ bí ó ti ṣe títí Noah lọ́jọ́ kìíní àná tó sọ ẹ̀gàn rẹ̀ dògo. kó tó débi tó dé lónìí ibo ló wà tẹ́lẹ̀, kí ni táwọn èèyàn sọ nípa rẹ̀ àti pé ìrètí wo kí ni èrò kan tiẹ̀ gangan ṣé o tẹ̀ lóró wípé ìjọ kan o lè wà níbi tó wà tó bá wà níbẹ̀ lónìí mọ̀ wípé kí ni kì í ṣagbára kì í ṣọgbọ́n kì í ṣe mọ̀ kì í ṣòye rẹ̀ bí kò ṣe wípé Ọlọ́run aṣẹ̀gàndògo òun ló fún ọ náfà láti lè ní gbogbo tó ní láti lè débi tó dé. ìyẹn nìkan kọ́ ìwọ tó sì tó wà nínú àwọn ìlà kọjá kan ti sìn yìí tó wò wípé kí ni kò sún àbáyọ jẹ́ kí n fi dá ọ lójú wípé fi ayọ̀ àti dúdú yìn Ọlọ́run lógo. ó sì rí wípé kí ni Ọlọ́run tó ṣẹ̀gàn Nóà dògo tó ṣẹ̀gàn ayé tèmi náà dògo tó ṣẹ̀gàn ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èmi náà dògo Anna ọ̀sọ̀ ẹ̀gàn rẹ̀ dògo orí yọ sọ ẹ̀gàn tiẹ̀ náà di ògo. ìjẹ́ pé kí ni gbogbo ẹ̀gàn táwọn èèyàn ń gàn wò ní náfààní àti wọn nílé gan ọmọ ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí bu ọlá fún ọ wọ́n bẹ̀rẹ̀ sí bu iyì fún ọ wọ́n bẹ̀rẹ̀ sí gbé ọ̀gá wọ́n sì bẹ̀rẹ̀ sí fi ọwọ́ èyí tọ́tọ́ sí ọ wọ́n fi kọjá èyí tọ́tọ́ sí ọ gan wọ́n mọ̀ fi wọ̀. so fún díẹ̀ yìí jẹ́ ẹni tó ń fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo nítorí pé kí ni Ọlọ́run yìí nìkan ṣoṣo òun là ń pè ní aṣọ ẹ̀gàn di ògo yóò sì sọ ẹ̀gàn ayé rẹ̀ di ògo. so pàṣẹ lọ nínú ìyìn ọjọ́ kejì èyí tí ó bẹ̀rẹ̀ oṣù mo fẹ́ kó fi ayọ̀ àti dúdú ìyìn Ọlọ́run lógo ọba aṣọ ẹ̀gàn dògo. mo fẹ́ kó fi gbogbo tó fi ń jẹ́ ènìyàn ni gbogbo tí Ọlọ́run dá sínú rẹ̀ tó fi lè rìn sọ́tún rìn sí tó fi lè ṣe gbogbo tó ń ṣe tó fi lè jẹ́ alágbára nínú Ọlọ́run ni mo fẹ́ kó lò kó fi àyè gbà wọ́n láti lè fi ìyìn àtògo fún Ọlọ́run ọba aṣọ ẹ̀gàn dògo Ọlọ́run tí ń sọ ẹ̀gàn ayé dògo. nítorí pé kí ni ẹ̀rí dájú wà fún mi wípé kí ni yóò sọ ẹ̀gàn ayé rẹ̀ dògo ju bí wọ́n gan sí lérò lọ ju ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀ àti ti ènìyàn lọ. bẹ́ẹ̀ gẹ́gẹ́ bọ́ wọn pé yóò sọ ẹ̀gàn ayé tèmi náà dògo ju ọgbọ́n ìmọ̀ àti òye mi lọ àti ju bí àwọn èèyàn sì retí lọ. ó rí i pé mò ń tẹnu mọ́ títí di sin wípé kí ni Ọlọ́run sì ń jẹ́rìí agbára rẹ̀ síbẹ̀. gbogbo ilé tí wọ́n ń wó ìyàn ò lè ṣe ìdíwọ́ àti dènà fún mi láti mọ̀ sí kíni láti mọ̀ yan ara ẹ̀gàn tọ́lọ̀ ń sọ dògo iná ní gbogbo àwọn ilé tí wọ́n ń wó ilé ni wọ́n wó ṣùgbọ́n wọn ò wó ọ̀rọ̀ Ọlọ́run ilé ni wọ́n wó ṣùgbọ́n wọn ò wó agbára Ọlọ́run ilé ni wọ́n wó ṣùgbọ́n wọn ò wó ìfẹ́ Ọlọ́run ilé ni wọ́n wó ṣùgbọ́n wọn ò wó ohun tí ṣe bẹ́ẹ̀ ti pé májẹ̀mú Ọlọ́run. so fún ìdí èyí tí mo fẹ́ fi dá ọ lójú ni wípé kí ni kò sí ohun kan tó lè dá mi dúró àbí dí mi lọ́wọ́ láti mọ̀ lè fi ọpẹ́ ìyìn àtògo fún Ọlọ́run yẹn ọba tó ń sọ ẹ̀gàn ayé mi dògo lójoojúmọ́. ilé tí wọ́n ń wò yìí ìdánilójú àti ìgbàgbọ́ mi ni wípé kí ni Ọlọ́run tó fi sọ ẹ̀gàn ayé mi di ògo ju ti àtẹ̀yìnwá lọ. ìdí tó fi rí wípé kí ni mo sọ pé títí èmi ò mọ̀ yin Ọlọ́run ẹni tó sọ ẹ̀gàn mi dògo. ìwọ náà rí pé títí lọ́mọ yin Ọlọ́run ẹni tó sọ ẹ̀gàn rẹ̀ dògo. mọ̀jẹ̀ kọ́ yọ̀ lẹ́nu gbogbo àwọn ọmọ sọ ipò kípò yóò wà òun yóò kó lè máa là kọjá jẹ́ kí orin ọ̀pọ̀ rẹ̀ yìn kọ́mọ gbẹ̀nu rẹ̀ nígbà gbogbo. àpẹẹrẹ òun náà ló ti rí pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ sí i kò tí ì sí wípé àti rílé kan o kò tí ì sí wípé àti rọ́nà àbáyọ kankan o àwọn ẹrù gangan àti ìrìbí kò sí ṣùgbọ́n kò sí kí ni kò lè dí mi láti yan Ọlọ́run lógo nítorí Sátánì ní bẹ nídìí rẹ̀. Sátánì ní ọ̀fẹ́ kí ọpẹ́ àti nǹkan jẹ́ ti Ọlọ́run ní wọ́n bá tọ́nà sọ wípé òun ò pé ògo pẹ̀lú kẹ́ni òun ò fìyìn rẹ̀ fèrè gbígbẹ́. so fún ìdí èyí jẹ́ ká lọ láti lọ yan Ọlọ́run lógo jẹ́ ká lọ láti lọ dá gbogbo ògo àti ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó sọ ẹ̀gàn ayé ẹni kọ̀ọ̀kan wa dògo ẹni tó sọ ẹ̀gàn mi dògo. jẹ́ kí orí ọpẹ́ wa àti orí yẹn wa kálukú wa kọjá pé kí ni títí láì ni yọmọ jẹ́ títí Ọlọ́run ẹni tó sọ ẹ̀gàn ayé wa dògo Jésù mọ̀ sọ ẹ̀gàn ayé wa dògo nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé wa ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. àmín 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 ní orúkọ Jésù amen. Amen. ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa torí àánú rẹ̀ dúró láéláé. ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa torí àánú rẹ̀ dúró láéláé. ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa torí àánú rẹ̀ dúró láéláé.
Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Olúwa, Olúwa wa orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa wa orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Ọlọ́run wa o, Ẹlẹ́dàá wa o, olùtọ́jú wa o, aláàbò wa o, olùpamọ́-ayé wa o, orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa wa orúkọ rẹ̀ ti níyì tó. Ọlọ́run àgbáyé o, Almighty. Ọlọ́run àgbáyé o, Almighty. Bèbí wa ló fojú ọ̀run ṣaṣọ bora. Bèbí wa ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Àgbáyé o, you are mighty. Ọba àwọn ọba o. Olúwa àwọn olúwa ni. Ọlọ́run gbogbo àwọn ọlọ́run. Ọba tí kò ní àfiwé rárá. Ọlọ́run tí kò ní àfijọ́ o. Ọba tẹ́nikẹ́ni ò lè wò lójú. Ọlọ́run mímọ́ mímọ́ jùlọ o. Bèbí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Bèbí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Bèbí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Bèbí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Kábíyèsí o. Kábíyèsí o. Ọba mímọ́ ó mà ṣe o. Ọlọ́run ayọ̀ ó mà ṣe o. Ẹ̀rù jẹ̀jẹ̀ ó mà ṣe o. Àwímọ̀yẹ̀wò agbé ọ̀gá òde. Kórè rẹ̀ láyé wa lójoojúmọ́ òde. Ọlọ́run ayọ̀ ògo ni fún ọ òde. Agbanilágbàtán ìwọ làwa ń kí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ọba mímọ́ ó mà ṣe o. Olùgbàlà wa ó mà ṣe o. Ọlọ́wọ́ gbọgbọrọ àwa ìyàn ológo. Fún ìgbàlà rẹ láyé wa lójoojúmọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀kẹ̀ Hosanna sorúkọ rẹ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀.
ẹ̀rù jẹjẹ bàbá o aláàfin àjọbọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ pé ó sànà sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá aláàfin àjọbọ̀rọ̀ ẹ̀rù jẹjẹ bàbá o aláàfin àjọbọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ pé ó sànà sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá aláàfin àjọbọ̀rọ̀ ẹ̀rù jẹjẹ bàbá o aláàfin àjọbọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ pé ó sànà sórúkọ rẹ̀. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa oore àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa oore àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa oore àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa oore àánú rẹ̀ dúró láéláé. Ẹ bá mi kórúkọ bàbá orí tó jẹ́ èmi ní olórúkọ. Ẹ bá mi kórúkọ bàbá àgbà ní olórúkọ. Olórúkọ ńlá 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 onígèrègèrè kábíyọ̀sí ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni má ṣe. Ẹ bá mi kórúkọ bàbá rere jẹ́ èmi ní olórúkọ ńlá mi. Ẹ bá mi kórúkọ àwímáyẹ̀wò jẹ́ èmi ní olórúkọ ńlá mi. Olórúkọ ńlá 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 onígèrègèrè kábíyọ̀sí ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni má ṣe bẹ̀rù. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ni ìwọ ló yẹ, ìwọ lógo yẹ láti gba gbogbo ògo. Ìwọ nìkan ni ó yẹ láti gba ògo. Kò yẹ oṣó, kò yẹ ajẹ́, kò yẹ emèrè, kò yẹ adáhùnṣe, kò yẹ aláwo, kò yẹ ògbóyè, kò yẹ alfa, kò yẹ ìmọ̀ràn, kò yẹ pásítọ̀, kò yẹ wòlíì, kò yẹ rẹ́vẹ̀nì, kò yẹ ìdánì. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Olúwa ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Oyin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Oyin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Oyin atóbi jùlọ́gọ́, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yin bàbá mi lógo, kò sọ́ba bí
kò tó fún ìrẹ́ o bàbá. Mélòó ni wọ́n á rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ojú yanrìn ogun lọ. Mélòó ni màá rò, àti kì í ṣá máa dúpẹ́ o. Oore rẹ̀ máa pọ̀, ojú yanrìn ogun lọ. Mélòó ni màá rò, àti kì í ṣá máa dúpẹ́. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ojú yanrìn ogun lọ. Mélòó ni màá rò, àti kì í ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ojú yanrìn ogun lọ. Mélòó ni màá rò, àti kì í ṣá máa dúpẹ́. Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ kà nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ojú yanrìn ogun lọ. Mélòó ni màá rò, àti kì í ṣá máa dúpẹ́ o. Oore rẹ̀ máa pọ̀, ojú yanrìn ogun lọ. Mélòó ni màá rò, àti kì í ṣá máa dúpẹ́. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ojú yanrìn ogun lọ. Mélòó ni màá rò, àti kì í ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ojú yanrìn ogun lọ. Mélòó ni màá rò, àti kì í ṣá máa dúpẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́ o Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ o ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ bàbá. Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ o ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ látọ́bíjú mo mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́ bàbá àgbà mo mọ̀ọ́rẹ́ o. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ o ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ Olúwa. Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́. Èmi lálẹ́gbẹ̀rún àpọ̀ fòní Olùgbàlà. Ògo ọ̀nà ọba mi. Oore rẹ̀ èmi lálẹ́gbẹ̀rún Olùgbàlà.
adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba? Gbogbo ayé lè Jésù ga. Lé Jésù ga o. Ẹ wólẹ̀ fún adé ọba rẹ̀ wá. ṣé lọ́ba àwọn ọba. gbogbo ayé ẹgbẹ́ Jésù ga o. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún ẹnu adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba? Gbogbo ayé lè Jésù ga. Jésù ga o. Ẹ wólẹ̀ fún bàbá ayé ọba. Ṣé lọ́ba ṣé lọ́ba lọ́ba o lọ́ba o àwọn ọba o. Ṣé lọ́ba lọ́ba o àwọn ọba o. Ṣé lọ́ba lọ́ba o lọ́ba o àwọn ọba o. Ṣé lọ́ba lọ́ba o àwọn ọba o. Ṣé lọ́ba lọ́ba o lọ́ba o àwọn ọba o. Ṣé lọ́ba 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 o àwọn ọba o. Lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ní Ọlọ́run. Lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ní ọba tí kò ní níwájú tí kò ní lẹ́yìn. Gbogbo ayé faratì ó dúró kò faratì kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run ìwọ náà ló kù o. Lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ní. Àgbààgbà o. Lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ní. Ìwọ náà ni ọba tí kò ní níwájú tí kò ní lẹ́yìn. Gbogbo ayé faratì ó dúró kò faratì kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ̀ bàbá ìwọ náà tún ní. Lẹ́yìn rẹ̀ Ọlọ́run ìwọ náà tún ní. Lẹ́yìn rẹ̀ Èlòhì ìwọ náà tún ní. Lẹ́yìn rẹ̀ Awímáyẹ̀hún ìwọ náà tún ní. Ọba tí kò ní níwájú tí kò ní lẹ́yìn. Gbogbo ayé faratì ó dúró kò faratì kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run ìwọ ló tó kù o. Lẹ́yìn rẹ̀ o ìwọ ni o. Ayérayé o ológo jùlọ. Ọba tí kò ní níwájú tí kò ní lẹ́yìn. Gbogbo ayé faratì ó dúró kò faratì kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run ìwọ ló tó kù o. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run ìwọ ló tó kù o. Lẹ́yìn rẹ̀ Ọlọ́run ìwọ ló tún kù. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run kò sẹ́lòmíràn mọ́. Lẹ́yìn rẹ̀ Ọlọ́run ìwọ ló tún kù. Lẹ́yìn rẹ̀ Ìwọ náà tún ní. Lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ní. Ọba tí kò ní níwájú tí kò ní lẹ́yìn. Gbogbo ayé faratì ó dúró kò faratì kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run ìwọ ló tún kù o. Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o. Tàlàbà máa yìn pé kò ṣe Jésù ọba. Tàlàbà máa yìn,
Alabama yo, Alabama gbéga o, Alabama yìí bí kò ṣe Jésù ọba o. Alabama yìí, Ta ni Alabama gbéga, Alabama yìí bí kò ṣe Jésù ọba. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba táwọn ń sìn. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Ẹ̀yin Jésù. ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba táwọn ń sìn. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Ọba ayérayé. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Alágbára ni Olúwa. Alágbára jùlọ ni Olúwa. Kò láfiwé o. Òun nìkan lálágbára o. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára tó ga jùlọ. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára àwímáyé òní o. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára tó tóbi jùlọ. Jésù alágbára ńlá ńlá.
Jésù oníṣẹ́ àrà rere ni. Jésù alágbára ńlá ńlá. Jésù ẹlẹ́yinjú àánú mọ̀ ní. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Mo mọ rírì rẹ̀, mo mọ rírì rẹ̀. Àpáńlá tó jagun ayé mi, mo mọ rírì rẹ̀. Mo mọ rírì rẹ̀, mo mọ rírì rẹ̀. Àpáńlá tó jagun ayé mi, mo mọ rírì rẹ̀. Èmi mọ rírì rẹ̀ o, inú ayé mi, èmi mọ rírì rẹ̀ o. Nínú iṣẹ́ mi, èmi mọ rírì rẹ̀ o. Nínú ìrìnàjò mi gbogbo, èmi mọ rírì rẹ̀ o. Nínú ìdílé mi, èmi mọ rírì rẹ̀ o. Lórí ìdáwọ́lé mi gbogbo, mo mọ rírì rẹ̀ o. Àpáńlá tó jagun ayé mi, mo mọ rírì rẹ̀. Mo mọ rírì rẹ̀, mo mọ rírì rẹ̀ fún mi. Èmi mọ rírì rẹ̀ o. Ọlọ́run òtítọ́, mo mọ rírì rẹ̀ o. Olùgbèjà tèmi o, mo mọ rírì rẹ̀ o. Agbẹjọ́rò mi o, mo mọ rírì rẹ̀ o. Olùtọ́ni o, mo mọ rírì rẹ̀ o. Ọlọ́run agbanilágbàtàn, mo mọ rírì rẹ̀ o. Olùgbórí mi sókè, mo mọ rírì rẹ̀ o. Ọlọ́run ayérayé, mo mọ rírì rẹ̀. Mo mọ rírì rẹ̀. Ọlọ́run ayérayé. Gbogbo tó ń bẹ láyé lóyìn Olúwa o. Gbogbo tó ń bẹ láyé lóyìn Bàbá lógo. Igi igbó yìí ó kúkú mọ́ dúró o. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó gbẹ̀mí kọ́. Torí náà mójúbà fún Bàbá o. Gbogbo tó ń bẹ láyé lóyìn Olúwa. Lóyìn Bàbá o. Gbogbo tó ń bẹ láyé lóyìn Olúwa. Ló gbé Bàbá ga Igi igbó yìí ó kúkú mọ́ dúró. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó gbẹ̀mí kọ́. Torí náà mójúbà fún Bàbá. Sábà rẹ̀, òjùbà rẹ̀, sára rẹ̀, òjùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Sára rẹ̀ o, òjùbà rẹ̀, ọba àwọn ọba o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ sára rẹ̀ bàbá àgbà, òjùbà rẹ̀. Sára rẹ̀ àwí mọ̀yọ̀, òjùbà rẹ̀. Sára rẹ̀ ológo dídán, òjùbà rẹ̀. Sára rẹ̀ ìjìnlẹ̀ fẹ́, òjùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Sára rẹ̀ o, òjùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀.
títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ bàbá rere. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọlọ́run mi. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Bàbá o, ayérayé, àtòkèjò. Títí ayé lèmi yóò máa yìn ọ́ lógo. Títí ayé lèmi yóò máa gbé ọ̀gá o. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ ọba ayérayé. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lágbára ńlá. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Àtòkèjò. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yíyan o bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yíyan o bàbá. Ó dá mi sí ìdòní o, omi ara mi dúpẹ́. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yíyan o bàbá. Ó sọ pé o. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yíyan o bàbá. Ó dá mi sí ìdòní o, omi ara mi dúpẹ́. Omi ara mi dúpẹ́ o, ẹ̀jẹ̀ mi yíyan o bàbá rere. Omi ara mi ṣọpẹ́ o, ẹ̀jẹ̀ mi yíyan àtòkèjò. Ó dá mi sí ìdòní o, omi ara mi dúpẹ́. Omi ara mi Ó dúpẹ́ o, ó yàn lógo. Ó gbé ọ̀gá o, ó fìyìn fún ọ. Ó dá mi sí ìdòní o, omi ara mi dúpẹ́. owó bí mo ṣe wà. Owó bí mo ṣe ṣe. Kò mọ̀ wọ́ bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Owó bí mo ṣe. Owó bí mo ṣe ṣe. Ó máa wọ́ bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Kò wọ́ bí mo ṣe rìn. Kò wọ́ bí mo ṣe ń jókòó. Kò máa wọ́ bí mo ṣe sùn. Ó ṣàǹtì kẹ́mi nígbà gbogbo. Kò wọ́ bí mo ṣe hùwà. Rárá kò wọ́ bí mo ṣe ṣe. Kò máa wọ́ bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ìgbé àánú ń bá ayé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Àròjinlẹ̀ lórí ayé mi o. Ìgbé àánú ń bá ayé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Àròjinlẹ̀ lórí ayé mi o. Ìgbé àánú ń bá ayé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Àròjinlẹ̀. Mo tún rò lórí ayé mi o. Ìgbé àánú ń bá ayé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò.
onídúró mi ẹ ṣé bàbá, onídúró mi ẹ ṣé ọmọ, onídúró mi ẹ ṣé ẹ̀mí mímọ́. Bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti mọ̀ sọ̀rọ̀, bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ, bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti mọ̀ ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o, onídúró mi ẹ ṣé o, onídúró mi ẹ ṣé o. Bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti mọ̀ sọ̀rọ̀, bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ, bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti mọ̀ ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o, agbẹjọ́rò mi ẹ ṣé o, alátìlẹ́yìn mi ẹ ṣé o, olùrànlọ́wọ́ mi ẹ ṣé o, olùgbèjà mi ẹ ṣé o, olùgbógun ayé mi ẹ ṣé o, olùtọ́jú ayé mi ẹ ṣé o. Bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti mọ̀ sọ̀rọ̀, bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ, bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti mọ̀ ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o, onídúró mi ẹ ṣé bàbá àgbà o, ẹ ṣé àtóbi jù bá ṣènìyàn ló dúró ìyá ti mọ̀ á ti mọ̀ sọ̀rọ̀ o, bá ṣènìyàn ló dúró ìyá ti sá lọ, pátápátá o. bá ṣènìyàn ló dúró ìyá ti mọ̀ ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o. Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ìwọ ni jọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa, bàbá rere máa jọba lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Nínú ayé mi, nínú ilé mi, nínú iṣẹ́ mi o. Ọba Ọlọ́run àwọn ọlọ́run ọba tí kò yí padà, ìjọba kò lè rọ̀, kò lè rọ̀, alágbára kò lè ṣẹ́gun ní ọ̀hún. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí èyí mi níwájú rẹ̀ nígbà gbogbo yóò fi mọ́ jẹ́ ẹbọ olóòórùn dídùn sí ìwọ Ọlọ́run alààyè, tí èmi àti ọpẹ́ mi yóò sì mọ́ jẹ́ tẹ́wọ́gbà níwájú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀, àjùlọ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Èyí tí orin ọpẹ́ orin yìí mi àti ọpẹ́ mi níwájú nígbà gbogbo yọmọ jẹ́ ẹbọ olóòórùn dúró, èyí tí ọmọ gòkè sí wọn lọ́wọ́ nígbà gbogbo lọ́jọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Àdìtọ́ bẹ́ẹ̀ di bíbí pàṣẹ ọmọ ẹbọ ìyọ ikọ́ mi àti èmi ọmọ jẹ́ tọwọ́gbà, àìní èmi rẹ̀ fún àmì ìmọ̀ jẹ́ tọwọ́gbà níwájú wọn Ọlọ́run wa láàyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ayé rẹ̀ bá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fagbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fagbára, agbára àti òkú wa ni mo béèrè fún o. Èyí náà ìmọ̀ àti òkú wa ni mo béèrè fún o. Bàbá gbé wọ̀ mí dídí láti wá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àti wá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyíjọ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo orin ọpẹ́ orin mi níwájú rẹ̀, àyíjọ́ mọ̀ jẹ́ ẹbọ olóòórùn dùdú, èyí ọmọ gòkè tó wọ́n wà láàyè lọ, èyí ó sì mọ̀ jẹ́ ẹbọ ọpẹ́ mi àti èyí ó sì mọ̀ jẹ́ tọwọ́gbà, àti èmi kò sì mọ̀ jẹ́ tọwọ́gbà pẹ̀lú. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fagbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fagbára. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè.
bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí gbogbo ìrìn àjò ayé mi yóò fi máa jẹ́ ìrìn àjò ògo fún Ọlọ́run wa láyé yẹn pé ìrìn àjò jẹ́ pé gbogbo ìgbà ọpẹ́ ayọ̀ ọpẹ́ tuntun mìíràn lèmi ọmọdún sí wọ Ọlọ́run wa láyé nígbà gbogbo àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi bàbá iná ẹ̀mí mímọ́ àti agbára mo rẹ̀ bá gbé wọ̀ mí lódìdí bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ Olúwa kún mi fún agbára rẹ̀ Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ mo ní kún mi fún agbára rẹ̀ ìjẹ́ pé gbogbo ìrìn àjò mi pápátá níwájú Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé mi ìrìn àjò ògo ni ọmọ jẹ́ ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo kíbi tí mo bá wà àní orí ògo rẹ̀ orí ọpẹ́ nìkan ṣoṣo àìlèmí ò lè mọ kọ sí Ọlọ́run alààyè láyé ìsinmi àti láṣẹ rẹ̀ dáṣí ní ọ̀sán àti ní òru bàbá kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára rẹ̀ Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára rẹ̀ iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi ṣe àní ìrìn àjò mi ìrìn àjò ògo ní ọ̀bọ̀n jẹ́ níwájú Ọlọ́run alààyè níbikíbi tí mo bá wà ìjẹ́ pé orí ògo orí yìí orí ọpẹ́ àní orí ayọ̀ orí yìí lógo àní ní ọmọ kan sí Ọlọ́run nígbà gbogbo láti mẹ́sẹ̀ àní àwọn orí tuntun ògo àwọn orí tuntun ayọ̀ àwọn orí tuntun orí ọpẹ́ àní sí Ọlọ́run àgbòlè mi ó sì mọ ọkọ yóò mọ tẹnu mi jáde àní láti mọ ọkọ mi wá sí Ọlọ́run alààyè pé ó tóbi ní àgbègbè ayọ̀ bàbá kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára iná mi má tàgbára mo bèrè fún agbówó mi lódìdí ṣe àgbà àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù káwọ́ méjèèjì sókè orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí ohunkóhun kò ní ṣí láti lè dá mi dúró àbí dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà àbí mú rẹ̀wẹ̀sì ọkàn bá mi láti lè mọ ìyìn wọ Ọlọ́run lógo nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo àkókò yòówù kówù kí kò lè jẹ́ àbí ní ipò kíkò yòówù kí lè bára mi àti nínú ìrìnàjò ayé mi gbọ́ pátá àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ìdẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún Ọlọ́run agbé wọ̀ mí lódìdí mo béèrè fún ìdẹ́mi mímọ́ àti agbára ayẹyẹ agbé wọ̀ mí lódìdí àyè mo béèrè fún ìdẹ́mi mímọ́ àti agbára àtọkọ agbé wọ̀ mí lódìdí ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi àní kì yóò ṣòwò kan tí yóò mú kọ́ rẹ̀ mi kó sùn mi àbí tí yóò mú kí àní kí n káàrí ọkàn àbí tí yóò dì mí àbí dì mí lọ́nà àbí dì mí lọ́nà àbí yọ mí lọ́nà àbí dì mí lọ́wọ́ láti lè mọ ìyìn Ọlọ́run àlógo láti mọ gbórúkọ rẹ̀ ga láti mọ fọpẹ́ fún Ọlọ́run àní ní ipò kíkò yóò kéré wà níbi kí yóò kéde bára mi bàbá àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára rẹ̀ èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà Olúwa gbé wọ̀ mí lódìdí Olúwa àní mo béèrè fún ẹ̀mí àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí ayẹyẹ gbé wọ̀ mí òwò Ọlọ́run ẹlẹ́rọ ọ̀run àti ayẹyẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi àní bí kíbi yóò kiri wa àní kò yóò kò kiri wa àní bí yóò kiri bára mi kì yóò ṣòwò kọ́hún kan àní tí ó lè di mi lọ́wọ́ àbí dé mi lọ́wọ́ àbí dàpọ̀ mi àbí dá mi dúró àbí jíjẹ mú rẹ̀ bẹ̀sẹ̀ kan bá mi àbí mú mi káàrí ọkàn láti mọ ìyàn láti mọ gbó láti mọ fọpá àtòkò forúkọ rẹ̀ bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ Olúwa kún mi fún agbára rẹ̀ Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ Olúwa kún mi fún agbára láti mọ ìyàn nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi ó tún mọ́ wà láti mọ kọ́ orí ògo ìyàn orí ọpẹ́ sí wọn nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi tí mo bá wà àní orúkọ Jésù akún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ àyè àwọn ilé ẹ̀mí àtàgbára mo máa gbé wọ̀ mí lódìdí ilé ẹ̀mí àtàgbára rẹ̀ á gbé wọ̀ mí lódìdí orúkọ Jésù àgbà àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù Kristi káwọ́ méjèèjì sókè orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀ sọ mí di iná àti àrá jónirun nínú rẹ̀ ju tàtẹ̀wá lọ sọ mí di àpáta dìgbò nínú rẹ̀ ju tàtẹ̀wá lọ àníṣe ibikíbi yóò kówù kí n lè wà ibikíbi yóò kówù kí n lè dé gbogbo àwọn tí ń ṣe kúrò àjọpọ̀ àwọn kan ènìyàn gbàgbà tí wọ́n bá dìde kí wọ́n mọ jẹ́ jíjó oorun fún mi kí àní kí wọ́n jó wọn tẹ́rùtẹ́rù àtàwọn àtàgbára wọn èyíkéyìí tó bá kọlù kó mọ fún sùn èyíkéyìí tó má sì kọlù báyìí kó sì mọ di ìlọ̀lù ní pọ́pátá ní gbogbo ìrìn àjò ayé mi níbikíbi òkèlè wa àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún Ọlọ́run gbé wọ̀ mí lódìdí àyà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ Olúwa kún mi fún agbára rẹ̀ mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lódìdí bàbá àní mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tí mo tún fi pọ̀ ní ipá àti agbára nípa jíjẹ́ iná àti ara jó nínú ẹ̀jẹ̀ tẹ̀tẹ̀ wa lọ láti mọ gbogbo tí ṣiṣẹ́ ìṣọ́ta sí òkùnkùn tẹ̀tẹ̀ wa lọ àyè láti mọ jó wọn tẹ́rù àtàwọn àtàgbára wọn bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀
èyí náà mímí máa ti agbára rẹ̀ èyí tí mo fi jẹ́ àpáta ìdìbò nínú ẹ̀kọ́ bàtà ìjẹ́ pé gbogbo kíbi tí a ti gbọ́ ẹ̀yìn tó bá kọlù máa fọ́sùn bí tí máa sì kọ̀ lásìlò lulú níbi yóò kó òkìní wà ní àgbáyé bàbá kọ́ mi fún náà mímí mọ́ Olúwa kún mi fún agbára rẹ̀ èyí náà mímí máa ti agbára mo bèrè fún agbówó mi lódìdí Olúwa kún mi fún náà mímí àti agbára rẹ̀ sẹ̀ láìpẹ́ kún mi fún náà mímí àti agbára rẹ̀ àjùlọ kún mi fún náà mímí àti agbára rẹ̀ àyídẹ́ mímí àti agbára rẹ̀ èyí tí mo fi jẹ́ iná àti àràjò nínú ọjọ́ tẹ̀wọ́n lọ àyìnlá tí mo tún gbogbo tí ṣiṣẹ́ ìṣọ́ta sókùnkùn àtàgbàrà ọkàn ẹ̀rù pátá àyìnlá ti jábọ̀tọ̀ láti mọ kọlu gbogbo àwọn tí ẹni láti mọ lọ́wọ́ nílò àbẹ́kẹ́ bá kọ̀ láti mọ tí wọ́n sì mọ fọ́ sí ọ̀yàkùn fúnlẹ̀ ìmọ̀ ọ̀yàkùn fagbára rẹ̀ ọ̀yàkùn fúnlẹ̀ ìmọ̀ ọ̀yàkùn fagbára rẹ̀ ọ̀yàkùn fúnlẹ̀ ìmọ̀ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù Kristi káwọ́ méjèèjì sókè orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bàbá kọ́ mi fún ẹ̀mí máa ti agbára rẹ̀ nínú rẹ̀ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnìlá nínú rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìka ènìyàn ayọ̀lẹ́nà nílà fòkúta ní ayé mi àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí àjùlọ bàbá kọ́ mi fún iná mi mímọ́ Olúwa kún mi fún agbára Olúwa kún mi fún iná mi mímọ́ Olúwa kún mi fún agbára àní nínú rẹ̀ ẹ̀yà wá sọ bí di ẹ̀rù àti jìnnìjìnnìlá pápátá àní ju ti àjẹyìnwá lọ àní nínú rẹ̀ àyè tí kọlu gbogbo àwọn ọ̀ka ènìyàn èyí lọ́wọ́ wọn lúlú tí ó sọ wọ́n lẹ́wọ̀n àti pàṣẹ tó pé Olúwa kún mi fún iná mi àti agbára rẹ̀ wá sọ bí di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀ èyí tí àkìlọ́ bí tàkì tàkì gbogbo tàkì ọlọ́run tàkì ọlọ́run tàkì nára èyí tàkì jùlọ tàkì jẹ́ lọ́ndé èyí tàkì gbogbo kíbi tàkì gbogbo kọ́ àjọpọ̀ níbi nípa ìjẹ̀mẹ̀ ìkọ́ àti dáàtàrà ni ọmọ tún wọn ká àyíjẹ́ gbogbo àti pàṣẹ bá ta fa ibi wọn o àyípa yìí bí ọmọ padà sórí àṣẹ sọ̀rọ̀ pàṣẹ orí ṣe ògùn ọmọ padà sórí ìpè mọ̀ wá sí ọba kúmọ̀ sórí ẹ̀fà bàbá kọ́ mi fún ẹ̀mí mi máa ti agbára rẹ̀ àyíní mi wá sọ bí di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀ èyí tí àkìlọ́ bí sí tàkì ìjọ tẹ̀ tàkì gbogbo tàkì lọ́nu tàkì dé lọ́nu tàkì takò Olúwa kún mi fún ẹ̀mí mi mọ́ Olúwa kún mi fún agbára rẹ̀ èyí ẹ̀mí mi máa ti agbára mo bèrè fún agbé wọ̀ mi o èyí ẹ̀mí mi máa ti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mi lódìdí èyí ẹ̀mí mi máa ti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mi lódìdí agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù káwọ́ méjèèjì sókè orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ìjọ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo jẹ́ ìbí láti ṣiṣẹ́ lọ gbogbo tí ń ṣe ilẹ̀ mi ìpín mi ẹ̀tọ́ mi ire ayé mi gbéga mi yọ́bẹ̀ sì di gbígbà fún mi nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára gbòbìrì fún Ọlọ́run ayé agbéwọ̀ mi lódìdí láti kọ́ akọ́mi fún nẹ́ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára Olúwa kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀dọ̀ mi àní láti àkókò lọ gbogbo tí ń ṣe ilẹ̀ mi ìpín ibi ẹ̀tọ́ mi ire mi ayọ̀ mi pẹ̀lú ọ̀rọ̀ wájà àtìlẹ́yìn àní ọbẹ̀ sì ti gbígbà fún báyìí àní ọbẹ̀ sì ti gbígbà fún báyìí àní ọbẹ̀ sì ti gbígbà fún báyìí bàbá kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àyà kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àtòjọ kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ èyí àní mọ́ bẹ́ẹ̀ kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún gbé wọ̀ mí lódìdí èyí náà mi máa ti agbára mo bẹ̀rẹ̀ fún gbé wọ̀ mí lódìdí ìjẹ́ pé gbogbo tí ń ṣe ilẹ̀ mi ìpè mi àní ayọ̀ mi ògo mi ìbùkún mi gbéra mi àní pátápátá láì pọ̀ ẹyọ kan pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ gbogbo àyíkọ́ bẹ̀ sì di gbígbà fún báyìí àyíkọ́ bẹ̀ sì di gbígbà fún mi àyíkọ́ bẹ̀ sì di gbígbà fún bàbá kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára èyí náà mi máa ti agbára àti òkè wá ní mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí èyí náà mi máa ti agbára àti òkè wá ní mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí èyí náà mi máa ti agbára rẹ láti òkè wá ní mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí gbogbo tí ń ṣe ilẹ̀ mi ìpè mi ẹ̀tọ́ bèrè akọ́ bẹ̀ sì di gbígbà fún báyìí àìláyè múni àkàrà ẹ̀kọ́ bẹ̀ sì gbígbà fún báyìí pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ẹ̀kọ́ bẹ̀ sì di gbígbà fún báyìí kí gbogbo agbára tó fi ayé ilẹ̀ mi ìpè mi ògo mi àti ìgbéra ẹ̀kọ́ bẹ̀ sì gbígbà fún báyìí nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn kí gbogbo ṣẹlẹ̀ ìpè mi ògo mi àti ìgbéra ẹ̀kọ́ bẹ̀ sì gbígbà fún mi bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ Olúwa kún mi fún agbára rẹ Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára rẹ. agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù Kristi káwọ́ méjèèjì sókè orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti àkókò yìí lọ ìkórè ayọ̀ tó tayọ gbọ́n ìmọ̀ àti òye mi ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àdìtúndà iṣẹ́ kọ́lá ní akọrin àti tó bẹ̀rẹ̀ tí kí o sẹ́lá dìgbà débi wípé àmúyẹ gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀ táyé wọn ó sì mọ̀ gbàyè padà rere tí gbogbogbò yóò sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́wọ́ aláyé ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo ọlá àti ìwà àti gbogbo ẹ̀bùn rẹ̀ gbogbo láti òkè wá Olúwa ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbàrà kébẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ìkórè ayọ̀ wọ̀nyí àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi ní orúkọ Jésù Kristi
ní orúkọ Jésù Kristi èyí náà mímí mà àti agbára rẹ mo bèrè fún bàbá gbé wọn lódìdí láti gbà bàbá pọ̀ kún mi fún náà mímí mà àti agbára rẹ ìwọ Ọlọ́run olùkórè ayọ̀ ẹ̀yà kún mi fún náà mímí àti agbára rẹ ayé bàbá kún mi fún náà mímí àti agbára rẹ mọ̀ ní láti àkókò ìlọ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run tí gbogbo tó wà fi jẹ́ Ọlọ́run ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní ní ẹ̀dùn tó lẹ́yìn ṣẹ́kọ́ ní ọkọ̀ rẹ̀ sílẹ̀ àní kórè tó fọ́ ọ̀pọ̀pọ̀ ẹ̀bùn rẹ̀ ẹ̀bùn pípẹ́ láti òkè wá ìbùkún rẹ̀ ọlá ìwà ògùn àti gbígbà ṣerúgbà ìṣeré rẹ̀ tó bẹ̀gẹ̀ débi wípé àní tó ṣẹ́kọ́ lè mọ̀ kó wọn tí ò ní sẹ́yìn láti gbà Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fún agbára iná ìmọ̀ àti wàá bọ̀ fẹ́ gbé wọ̀ mí lójijì Olúwa kún mi fún ẹ̀mí àti agbára àníkébíkébé sí kóòrè àlọ́pọ̀lọpọ̀ náà ìtura ṣe kó dání akọ̀dà ṣe àìtóbẹ̀ tí wọ́n ṣe láti bàdé bí wípé kí ni àwọn iye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀ ayé wọn sì mọ̀ gbà yípadà rere yóò sì mọ̀ kún fún ògbà àti ìlógo rẹ̀ gbogbo wọn sì mọ̀ yípadà sọ̀rọ̀ wọ́n lọ́wọ́ rẹ̀ láti mọ̀ pé ìwọ àníwọ̀ nìkan tó lọ́nà tó tọ́ yẹ láti mọ̀ gbẹ́kẹ̀ láti mọ̀ sí bàbá kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ bàbá kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ àdìgbì bẹ̀rẹ̀ sí ní kóòrè àlọ́pọ̀lọpọ̀ ní ẹ̀ tó láì ṣọ́kọ́ ní ọkọ̀ rẹ̀ sílẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀ ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo láti wà tóbi àti gbígbà rẹ̀ àti gbogbo ẹgbẹ́ ìwúrẹ́ rẹ̀ bùkún láti òkè wá tó bẹ̀ sí kó sẹ́lẹ̀ láti bàbá kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ Olúwa kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù amen. Káwọ́ méjèèjì sókè orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bàbá oṣù kẹtàlá tó ń lọ yìí òní lọ́jọ́ kejì rán àṣẹ àtàgbára rẹ jáde ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́n togotogo ayé mi ò tún gbọdọ̀ mọ tí ń jẹ́ ìkorò àti ẹ̀gà àti òṣì àti ìṣẹ́ mọ́ àdúrà rẹ là ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi bàbá iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún láti ọ̀yà gbé wọ̀n lódìdí àjùlọ bàbá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ ẹlẹ́dà kọ́ mi fún ẹ̀yà láti ọ̀yà bàbá rán àṣẹ àti agbára rẹ jáde àní àṣẹ àti agbára rẹ mo bèrè fún bàbá rẹ jáde oṣù kẹtàlá tó ń lọ yòó nínú ọjọ́ kejì bàbá àní ayé mi ọ̀yà kọ́ bá yẹ padà rí pápátá ayé mi kọ́ bẹ̀ sí fọ togotogo ayé mi kọ́ bẹ̀ sí fọ nínú ògo nínú àṣẹ àti agbára rẹ ayé mi ò túbọ̀ mọ títẹ̀ ìkorò ní àti wàhálà ìtààmú mọ́ bàbá àyíjọ ọgbà àti màtí yé mi náà bàbá ti bá wọ̀ èsì mọ́ mi tayọ abẹ́ èsì mọ́ mi fọ nínú ògo abẹ́ èsì wáyé mi fọ nínú ògo ó yà rán àṣẹ àti agbára rẹ jáde nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àní akọ́gbà àti mú wa dáadáa Olúwa rán àṣẹ àti agbára rẹ jáde ayé mi kọ́ bẹ̀ sí fọ togotogo tuntun àti wa lọ àní rán àṣẹ àti agbára rẹ jáde ayé mi ò túbọ̀ lọ́pọ̀ ìkorò ní àti bẹ̀rẹ̀ àti àwọn àdàmú mọ́ ó yà àní kọ́ bẹ̀ sí fọ ògo bàbá rán àṣẹ àti agbára rẹ jáde ó yà fi tí ó bá agbára rẹ hàn jẹ́wọ́ wípé wọ́n ní Ọlọ́run àjùlọ àdéhùn kò sọ́nà mọ́ rán àṣẹ àti agbára rẹ jáde àní bí a sì tẹ̀síwájú nínú àjò oṣù kẹta yìí ayé mi kọ́ bẹ̀ sí fọ nínú ògo àní kọ́ bẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo àní kọ́ bẹ̀ sí nínú ògo bọ́nú ògo tí gbogbo agbára tó fi dọ́lọ́run rẹ̀ bàbá rán àṣẹ àti agbára rẹ jáde. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù Kristi orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta Olúwa rán àṣẹ àti agbára rẹ jáde ohun gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá ohun gbogbo tí ń ṣiṣẹ́ wọ́n Ọlọ́run alààyè ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi kí wọ́n bẹ̀rẹ̀ sí fi gbogbo tí ń ṣe ire ayọ̀ àní fi tẹ́ mi lọ́rùn ohun gbogbo tí ọkàn mi ń fẹ́ ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí láì múni àkàrẹ́dá ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi bàbá ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ ni mo béèrè fún bàbá rán àṣẹ àti agbára rẹ jáde sínú ayé mi ṣe ẹ̀yà sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi rán àṣẹ àti agbára rẹ jáde sínú ayé mi ṣe mo ní sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi ohun gbogbo tí wọ́n Ọlọ́run àdàpọ̀ bàtà ohun gbogbo tí ń ṣiṣẹ́ wọ́n Ọlọ́run alààyè ọ̀yà kó bẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayọ̀wà fún mi ṣe àyíkó bẹ̀ sí fún gbogbo tí ọkàn mi gbogbo fún lèmi lọ́wọ́ àní gbogbo tí ayé mi àkó bẹ̀ sí fi lèmi lọ́wọ́ báyìí ní orúkọ Jésù Kristi bàbá rán àṣẹ àti agbára rẹ jáde sínú ayé mi ayé bàbá ní orúkọ Jésù Kristi rán àṣẹ àtàgbàrà rẹ jáde èmi àdèmọ́ bẹ̀rù ní orúkọ Jésù Kristi rán àṣẹ àtàgbàrà rẹ jáde sínú ayé mi Olúwa àní àṣẹ àtàgbàrà rẹ mo béèrè fún ọ̀yà sọ sínú àárọ̀ sínú ayé mi báyìí sọ̀rọ̀ àṣẹ àtàgbàrà sínú ayé mi àkọ́bẹ̀ sí gba gbogbo tí kọ́bẹ̀ tó kí wọ́n rí gbogbo táyé fẹ́ kọ́bẹ̀ tó mi lọ́wọ́ àní kí gbogbo tí ṣiṣẹ́ wọ́n rẹ̀ pátá gbogbo tí wọ́n lọ́dà pátá àyíkọ́bẹ̀ sí daṣọ́ rẹ̀ láti bọ́ ṣe mi lóore láti mọ̀ fi gbogbo ṣe ìfẹ́ kọ́ mi fún mi àní láti mọ̀ fi gbogbo orí ẹ̀ṣẹ̀ yìí mi nílò lé mi lọ́wọ́ àyíkó tọkọ mi fẹ́ akọ́bẹ̀ tó mi lọ nípa agbára àti àṣẹ rẹ̀ bàbá sọ̀rọ̀ àṣẹ àtàgbàrà rẹ̀ àní àṣẹ àtọ̀rọ̀ jáde ṣe ayé mi wọ́n akọ́bẹ̀ sí fọ̀ tòwótòwó kọ́bẹ̀ sí fọ̀ nínú ògùn tó àti máa lọ jọ ọgbọ́n ìbàjẹ́ àti ohun tí mo rìn tí lọ ayé kọ́bẹ̀ sí fọ̀ nínú ògùn nínú agbára náà agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù Kristi orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ẹ̀yà wá sọ̀rọ̀ àṣẹ jáde ǹjẹ́ mo pa ní àṣẹ ni ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè ohun gbogbo tí Ọlọ́run dá ẹ̀yà ẹ̀bẹ̀ sí tọ̀ mí wá láti mọ fi ohun rere ayọ̀ tẹ́ mi lọ́rùn láti mọ fi gbogbo tí ń ṣe ohun tọkàn mi gbogbo ẹ fún lé mi lọ́wọ́ báyìí láti sin láti àṣẹ láti àkókò lọ àṣẹ ni mo pa o èmi ọ̀dà lábàá àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù
ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ mi paláṣẹ ni mi ò dálábà àní ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé, ohun gbogbo tí Ọlọ́run dápọ̀ pátá ọ̀yá ẹ̀bẹ̀ sí dáṣọ́ rẹ̀ láti mọ fi gbogbo tí ṣe ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Àní gbogbo rere tí ọkàn mi gbogbo fún ọ̀yá ẹ̀bẹ̀ sí fi lé mi lọ́wọ́ báyìí. Àní kí ni àwọn nǹkan tí ayé mi nílò ní orúkọ Jésù Kristi ọ̀yá ẹ̀bẹ̀ sí yọ̀ọ̀dà rẹ̀ fún báyìí. Ní orúkọ Jésù àní ẹ̀bẹ̀ sí yọ̀ọ̀dà rẹ̀ fún báyìí. Àní ní orúkọ Jésù ẹ̀bẹ̀ sí yọ̀ọ̀dà rẹ̀ fún mi. Àní ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlẹ́ pátá àní gbogbo tí Ọlọ́run dápọ̀ pátá ẹ̀jẹ̀ mọ́ padà àṣẹ ní orúkọ Jésù Kristi. Kí ni gbogbo àwọn ire àti ẹ̀kọ́ tẹ̀lé wọn nínú oṣù kẹta yìí. Àní kí ni gbogbo àwọn ohun rere àtọkàn mi gbogbo ẹ̀fọn. Àní kí gbogbo àwọn ohun rere tí ọkàn àti ayé mi nílò. Àní orúkọ Jésù mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o ọ̀yá ẹ̀bẹ̀ sí fi lé mi lọ́wọ́. Àní mo sọ̀rọ̀ mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀bẹ̀ sí kọ́ lé mi lọ́wọ́. Àní mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Fún yẹn àní ohun gbogbo tí Ọlọ́run dá pátá àní gbogbo tí Ọlọ́run ọ̀yá ẹ̀bẹ̀ sí kọ́ wá fún mi sẹ́. Àní ẹ̀bẹ̀ sí fi lé mi lọ́wọ́. Ìjọ pé tí Olúwa ni ọ̀dọ̀ tó Olúwa lẹ́yìn ṣe àti fi lé mi lọ́wọ́ àti sọ nípa tèmi kẹ́yìn kí n pàṣẹ bó ojú ṣiṣẹ́ Ọlọ́run ara yìí. Ìjẹ́ mo padà àṣẹ fún yín ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo tí ọkàn mi gbogbo fún àní gbogbo tí ayé mi ní ọ̀yá ẹ̀bẹ̀ sí kọ́ wọn tọ̀ mí wá ẹ̀bẹ̀ sí fi lé mi lọ́wọ́. Àní gbogbo tọkàn mi ní tọkàn mi gbogbo fún àgbogbo tí ayé mi nílò àní ẹ̀bẹ̀ sí tó ń kó wọn tọ̀ mí wá sí ẹ̀bẹ̀ fi lé mi lọ́wọ́. Àní ẹ̀bẹ̀ sí ẹ̀bẹ̀ sí gbàlùkù tì mí àyà sọ dídí àti gbégbòrò ojú gbó sínú àti ju ọgbà àti màṣẹ mi lọ àní láti mú fọ nínú ògo nínú àṣẹ agbára Ọlọ́run àti ìwà pátá. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára nínú ayé mi nínú ìyẹn ọjọ́ kejì nínú oṣù kẹta tá a wà nínú rẹ̀. Mo dúpẹ́ fún ẹ̀rí ayọ̀ mìíràn tó tó mú kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Mo dúpẹ́ fún ògo tuntun mìíràn tó tó mú kí ó tó wọnú ayé mi wá. Bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá ọmọ mi mímọ́ mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ mo sọ wípé ó ṣe àtòbíṣẹ́ mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ mo sọ wípé ó ṣe èmi àyè mọ́ bẹ̀rù mo dá gbogbo yẹn àtòwò padà tó mo sọ wípé ó ṣe èyí fún gbogbo rere ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi ní ọjọ́ tòní èyí fún gbogbo iṣẹ́ àti pé ìgbàlá tí wọ́n ṣe nínú ayé mi ní ọjọ́ tòní fún ògo tuntun mìíràn tí wọ́n tún mú wọnú ayé mi ní ọjọ́ tòní fún gbogbo ìràpadà ọ̀tun tí wọ́n tún ra ayé mi padà ní ọ̀tun àti wá lọ fún gbogbo tí ń ṣe ọ̀run ògo ìbùkún ìgbéga àti ìṣeré àti gbogbo ilẹ̀kùn ògo ìgbéga àṣírí gbogbo tí wọ́n ṣe fún mi àì láti mọ́ mi pọ̀ sí ní ọ̀tun ní orere ní ògo ní ọlá àti ní ìgbéga ògo ní forúkọ rẹ bàbá mẹ̀mí mímọ́ ògo ní forúkọ Ọlọ́run ayérayé àìmọ́ mọ́ rírì rẹ mo sì dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ mo sọ wípé o ṣe àtóbi jùlọ gba ọpẹ́ Olúwa gba ẹ̀yìn èyí ni mo ṣe ké orúkọ Jésù Kristi ẹ̀yà tó mọ̀ gba ògo síwájú àtiwájú sí látọ̀bọ̀ yẹn ògo síwájú àtiwájú látọ̀bọ̀ jẹ́ agbára síwájú àtiwájú látọ̀bọ̀ fi tóbi rẹ bó ṣe fi hàn lọ èyí náà mímí máa agbára àṣẹ àtijọba rẹ látọ̀bọ̀ sọ̀kalẹ̀ ju tẹ̀tẹ̀ wá lọ láti mọ jẹ́ agbára rẹ láti mọ fi tóbi rẹ hàn láti mọ kọ́ wa láti mọ tọ̀ wa láti mọ dára láti mọ fi amọ̀nà nígbà gbogbo láti mọ mú wa wà níbi tó yẹ ká wà láti mọ mú wa gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé àì láti mọ mú wa mọ àní kí ni ohun tó tún kù wá láti ṣe ọ̀rọ̀ àmọ̀ kọ́ wa láti mọ kọ́ wa èyí náà mímí máa agbára àti àṣẹ ìṣúra àtijọba rẹ láti mọ tó sọ̀rọ̀ láti mọ gbé ìṣètò ya gbé wọn nìkan kan ọ̀yà tó mọ sọ̀kalẹ̀ láti mọ fi kọ́ láti mọ dára kí ogun yóò ti mọ jẹ́ bó ṣe ṣe bàbá òun mọ́. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù Kristi amen. Lẹ́ẹ̀kan sí akẹ́ni kọ̀ọ̀kan wá wípé a kú oríire títí ohun tuntun mìíràn ògo tuntun mìíràn ìgbéga tuntun mìíràn àṣeyọrí tuntun mìíràn tọ́lọ̀ tún ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nínú yín ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù yìí tí òní sì jẹ́ ọjọ́ kejì nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi àwọn ohun ògo tọ́lọ̀ ṣe nínú ayé wa kò ní dé bàjẹ́ ṣùgbọ́n yóò mọ pọ̀ sí yóò sì mọ lé sí yóò sì mọ ga sí yóò sì mọ gbilẹ̀ sí ní rere ní ọ̀tun á sì mọ tinú ògo bọ́nú ògo sí nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àánú Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù. Amẹ́ríkà gbàgbé òní ní ọjọ́ kejì ọ̀la ní ọjọ́ kẹta ìyìn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù so ẹ jẹ́ ká palẹ̀ mọ́ láti tún yin Ọlọ́run lógo lẹ́ẹ̀kan sí ní ọ̀la pẹ̀lú gbogbo agbára tí a ní pẹ̀lú gbogbo ogun tí ń bẹ nínú ayé wa pẹ̀lú gbogbo tí a fi ń jí ènìyàn ìmọ̀ kẹ́gbẹ́ ọ̀sìn mọ́ sọ ní gbogbo kí ni àwọn nǹkan tí òrùpó lè lò láti fi yin Ọlọ́run lógo àtẹ́wọ́ ni ohùn rẹ ni ẹsẹ̀ rẹ ni ijó rẹ ni bẹ́ẹ̀ sí pé ìlú ni gbogbo tó bá rí pọ́ bá lè láti fi yin Ọlọ́run wo fi yin Ọlọ́run lógo tayọ̀ tìrúdúdú taraya ọyọ ẹnìkọ̀ọ̀kan sílẹ̀ ìwọ tó sùn náà spirit tẹ́ pé ò lè sọ̀rọ̀ ẹ̀rí dájú sáwà wípé kí ni bó ṣe lè sọ̀rọ̀ yẹn nínú ọkàn rẹ ò lè yin Ọlọ́run lógo nínú ọkàn rẹ yẹn ọyá mọ̀ fi ijó àtayọ̀ yin Ọlọ́run lógo ó sì rí wípé kí ni ìṣẹ́gun pé ní ọ̀jẹ̀ títí ìgbàlá pípé ní ọ̀jẹ̀ títí nítorí pé kí ni Ọlọ́run olùbẹ̀wò ẹni tí ń wo onísàn láì lo abẹ́rẹ́ àti paracetamol yóò sì wò sàn yóò sì jẹ́ lágbára nínú ayé rẹ kì í ṣe ohun kankan tì
òun là ń pè ní ọlọ́run. Ọlọ́run kì í ṣetì, ọlọ́run kì í bàtì, ọlọ́run kì í gbanitì, ọlọ́run kì í jánu kulẹ̀, ọlọ́run kì í wonitì ní ọlọ́run wa. So fún ìdí èyí fi ayọ̀ àti dídùn fi yin ọlọ́run yẹn lógo. Ẹ kó palẹ̀mọ́ fún ti ọjọ́ kẹta yẹn ní ọ̀la ní orúkọ Jésù Kristi. Mo sì gbàdúrà pé kó tó di ọ̀la ẹ̀rí wa yóò ti pọ̀ jù báyìí lọ. Ògo sì mọ̀ jẹ́ tó lọ bó jẹ́ ti ọlọ́run ṣe wà lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ kó yà ilẹ̀ lórí pé kí ni à ń sáà rí oríṣiríṣi kọ́lọ̀ ní gẹ́gẹ́ bí background wa kì í ṣe nǹkan méjì tó fà ibi tá a wà òjijì owó. So ibikíbi tó bá ti bá wa ibẹ̀ náà láti ṣe kí ni láti ń ṣe ètò wọ̀nyí. So ní orúkọ Jésù Kristi tí mo ní ìdájọ́ àti gbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà Ọlọ́run tó pèsè ilé mìíràn tó tún dájú ibi tí wọ́n ń wó lé wa lórí lọ. Dájú pé a lè mọ̀ ní èèyàn kankan àti papọ̀ ojú kan náà láti mọ yin Ọlọ́run lógo ju bí àsẹ́yìn lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 ní orúkọ Jésù Kristi. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ọba àwọn ọba o, ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Olúwa àwọn olúwa, ìwọ lọ́lọ́run òtítọ́ o, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá mi ẹ̀mí mímọ́, gbogbo ògo ìyìn ọlá tó pẹ́ ní forúkọ rẹ̀ gba ọgbẹ́ àti ìyìn. Fún títóbi àtagbára àti ìyanu rẹ̀ gba ọgbẹ́ àti ìyìn. Fún iṣẹ́ ìgbàlà ṣàṣepẹ́ nínú ayé nìkankan gba ọgbẹ́ àti ìyìn. Fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn nínú ayé nìkankan gba ọgbẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí kò sóhun tá a fẹ́ sojú pé ó ṣe lọ nítorí pé wọ́n gbàdúrà wa, ìwọ ti tó gbọ́ tiwa, ó sì tún mọ̀ gbọ́ tiwa sí àríkọ̀ fún. Ó ti fẹ́yẹ wa dára rere, ẹ̀rí rere ló kù táwọn mọ̀ jẹ́, ẹ̀rí rere yẹn yóò sì mọ̀ pọ̀ tó lójoojúmọ́. Àwa táwa níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà aṣọ wípé ṣe gba ọgbà àti ìyìn títí láwọn yẹn orúkọ ológun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó ṣòro fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣọ̀nà wa ní rere títí ayé. Gbogbo ògo àti ìyìn yóò sì mọ̀ wọ́n jẹ́ tọ́lọ́ nínú ayé wa. Ẹ̀rí rere wa yóò mọ̀ pọ̀ sí ní ọ̀tun lójoojúmọ́ ní rere ni, yóò mọ̀ ga sí ní ọ̀tun lójoojúmọ́ ní rere ni. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbikíbi tá a bá dé, Ọlọ́run mọ̀ fa ìgbà láti mọ̀ ṣe rere, láti mọ̀ pọ̀ ní ìbùkún àti ní ọlá àti ní ìyanu. Bẹ́ẹ̀ ni gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́run alààyè. Ipá kípa ìdágbára kan kò ní ní pàtàkì, kò ní láṣẹ lórí ayé nìkankan wa. Gbogbo ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run alààyè. Àti jásùn tó jaṣẹ́gun lọ, alágbára tó jọ alágbára lọ nínú Ọlọ́run alààyè. Láyé àníwálẹ̀ ṣùgbọ́n àmọ̀ ga sí orí àwòmọ̀ jẹ́ láyé àwọn oníjẹ́rò nítorí àti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ láti ẹnu Ọlọ́run alẹ́ wa. Ògo sì jẹ́ tọ́lọ́run pápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín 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 ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah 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 hallelujah. Ògo.